abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu eh mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi si se mi o la la baro wa sore emergency olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu ke wo de ke ma sanga pa duri bi su dine pa o gbogbo eni ba dije eni wa doro ya kon ja lata ko go re kile oni o potosu kile oni o potosu ina ma jo wa olorun se bi oba kile oni o potosu kile oni o potosu ani kojo oni o ko to lo kile oni o potosu olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu o ni e be olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu sọbẹ olorun mustapha mi o la la baro wa sore emergency gaga wu tembe fi hu tabas twara bi na jala faru bi ka uraba no se olori ogun aye re loruko jesu ope ma deba ye ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ọwọ ọlọrun ati agbara rẹ aṣọ lati oke wa ki o sọkalẹ wa ki o da ọlari loruko jesu jẹ mo tan imọle ọlọrun alaye sinu aye rẹ gbogbo iṣẹ okunkun o ya ko maa jo loruko jesu mo ran ọwọ ọlọrun sinu aye rẹ ninu koto awọn agba o ya ko fa ọja loruko jesu gbogbo aṣẹ ti n da ọ lamu ti n dọmọ rẹ lamu aṣẹ yẹ ko gbin na owó ọtún ọlọrun yóò gbà ọ la wàá dẹ̀dẹ̀ aṣẹ́gun jésù olúwa wa orúkọ mi ò yí padà apostẹ́lì yín náà ni dr smo mustapha jp baba ṣebi ọba láti ìjọ cedar golden church land of reality tí olùjọ wà ní gbaremo idiobi airport area ní ìlú ìbàdàn. mo ti ya ẹ máa bọ kájọ pàdé o ní èbúté ìyọjú 2021 mo tún ti ya àkànṣe ìpàdé àdúrà lẹyìn tí bàbá ṣe bí ọba ti jọ dání dé. One special program ni pàdé àdúrà lágbára láyé o. Èbúté yíyanjú ìpàdé àdúrà ṣe bí ọba àti ìpàdé bedside 1-2-3. Ìpàdé mẹ́tẹ̀ẹ̀ta yóò gbọ́dọ̀ ṣe ògùn ayé rẹ tì. Fọlá nínú ọ̀rọ̀ máa sọ̀kalẹ̀ ju ọ̀tá rẹ rú. A máa dá ògùn ayé rẹ padà. Ìdápadà ògùn la kórè ìpàdé àdúrà yìí o. O máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday September 27 títí wọ Sunday October 3 ọdún yìí. Odidi ọjọ́ méje gbáko ni. Ní ṣebí ọba headquarters, ṣebí ọba bus stop, Gàrẹ́mú Idiobi airport area Ìbàdàn. Ìránṣẹ́ ọlọ́run àlàyé. Apọ́sù Dr. Simon Mustapha bàbá ṣebí ọba. Àtọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ àti irújú ọlọ́run ló máa wà mẹ́. Èbúté yíyanjú gbogbo ìṣòro ayé rẹ̀ rẹ̀. Ìwọ náà máa bọ̀jẹ̀ àjọ pàdé níbẹ̀. Jésù lọ́lúwa. Ọlọ́run alágbára ìmọ́lẹ̀ ńlá tó mọ́ ká gbogbo ayé mọ́ gbàdúrà ní orúkọ rẹ̀. Tábàárẹ̀ tó ń gbọ́ mi tí ìjọba òkùnkùn ń dẹ̀ ọlọ́mù lójú àbójú àlá ní orúkọ Jésù. Ó yà gba ìtúsílẹ̀. Jésù olúwa wa. Mo kí wa pé a káàbọ̀ sí abala àlá àsìkò ojúmọ́
loruko Jesu olorun imole yo tan mole saye loruko Jesu amen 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 ah bro Jide sir akojuma akojuma sir ba mi wo number 1 ala to wa lodo re so number 1 be se wi olonso nipa ti iranse birin kan oni ohun ati oko ohun lawon jo njade ni oju ala na unu moto tan si wa olopa ni oko e loju ala yi bi won se nlo ni olopa mi to da won duro olohun a so olopa na pe eh awa to da duro yi olopa ni oko ti mi na oni sun lo gba olopa na yari ko down oni bi oko ohun to je olopa loju ala na se pe awon oga ati enu pe nkan bayi bayi sele oni awon yen se pase wa latoke niyan won de da arakunrin to da won duro to je olopa loju ala won de da duro lo n de taji won da duro be ni sir now aye ka tu ala dada oko ti e wa o tumo si idile gbogbo an mo ti so fun aje mo pe ta ba ti wa ninu oko be to ba je pe ka ni iyen tumo si idile to ba je pe boss ni agbo niyan agbo le je agbo ile abi ko je agbo ijo olorun so agbo ni boss je abi to ba je boss nla agbo na lo tumo si tabi ijo olorun sugbon ka ni eleyi oloju ala olopa ni oko re now ti eyan ba je olopa fun ara e loju ala iyen dara isegun ni iyen je ati agbara sugbon olopa to wa da oduro to ba olopa fun ara re loju ala olopa loju ala nigba miran a ma tumo si olopa okokun awon alagbara lo ma nlo lati fi da eniyan duro so iru eyi ni eyan gboro ni adura isegun ni ori re ti olopa ba loga loju ala o tumo si awon angeli oko ara ti wo gbadura kan lowo adura yen se tewo gba ogun adani duro to ye ko da yin duro olodun se kini o ti da ogun yen duro ne se se ye ele gbo iroyin lati ibi kibi iru iroyin be ti e ba gbo e penu yin mo tori pe oluwa funra e lo ja fun yin mo wa gbadura fun e ton gbo mi ni oruko Jesu ti Nazareti ogun ọrun agbeja re amen e ba mi wo telomi so se ni oye ni ka pe iranse ni toro so pe ori okada ni ohun wa ohun wa ri awon kan ti won le adiye ateye oni gba to na oku nise lo n ba bole lori okada na o na darapo mo won oni sugbon o se lasan tori pe adire meji ototo lo na lanfani ati o si lo le lo dapo ma won osin to n tin sin tele lo de taji iyen oni lo adura ni oju ala teyan bari ediye omo wewe ediye ituma ye odo sugbon to ba je ediye ti o ki se omo we to ba ko be won ko ediye fun osin niyan o iyen ni wi pe won gbe eru leyan lowo iru eyi ni ngba to ti dapo mo ediye to wa nle ki le ro pe yo sele so o ma gbadura fun abo ase ibode to fe wole kolorun ko le jade o dara lati ediye abi bonyan ni ediye ni oju ala iyen nilo adura loruko Jesu olorun afun o ni isegun amen olorun afun o ni isegun amen na kan ni pe eye to le to ba pa iyen tumo si isegun bo ko pa eye ediye lo mu ologba adura ti awe ojo meta ibode aye mi oluwa le jade bo wa ran oro jade gbogbo e to bo mi ni ko sa mi gbogbo agbara ibode laye re ninu lera o ya jade amen yes oluwa wa amen olorun mustafa ni o la la baro wa sore imajesi ile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore imajesi ile oni o potosu alagbara ninu awon orun jesu omo maria bibeli wi pe ni kutukutu ni wo gbo ohun mi Oluwa mo gbe ohun soke gbogbo eni to ba gbagbo mo so fun won bayi pe loruko Jesu iyanu re daju amen garodemia ferida kunibinu adam faura loruko Oluwa ti o da aye ati orun ne mo so fun won bayi pe iyanu re daju amen o gbo ohun mi bayi ki orun ko to wo loruko Jesu wa ni testimony amen olorun ko se be amen Jesu oluwa wa amen loruko Jesu te Nazareti oro e ma gbo amen now farabale ko gbo ohun lati enu mi oro la fi si mi lenu lati so jade gege bi oluso agutan re loruko Oluwa mo so fun obayi pe
Olorun to ran mi ni se ni gbogbo ona to ba gba laye yo je olusofo oloruko Jesu. Amen. Iran se ni mi. O ti apiran mi ni pe ki soro jade bi beli lo fi die mule. O ni emi yo si fun yin ni oluso agutan. Gaga bi ti inu mi, emi o fun yin ni oluso agutan. Gaga bi ti inu mi ti yo fi imo ati oye bo yin. Ki so nje o imo ati oye yo fi bo yin. Beni imo ati oye o na lo ri abeli so pe man tu yen ye ko ti wa ni egbe re tabi ni waju re abi ni owo re abi ni atari re tori pe inu e la nrojo le lowo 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 o gboro je alagbara ati akoni tori pe ile aye ti a wa ye ile aye agbara ni a message is that man so fun ni gbagbo pe message mi fun ni pe ko ni gbagbo that's my message to ba ni gbagbo bo lo se gbe to ran mi ni se gbo debi ko wa gba oro mi gbo sugbon to ba ni gbagbo oro emi ati iwo adura emi ati iwo aje okan soso that is my message to everybody lojo ojuma ma so fun pe se o gbagbo teyan o ba ti gbagbo ko ni lo keyan gbo nti o gbagbo teyan ba ti ngbo to gbagbo dandan ni ko fun oni ojurere ati anu bibeli wi pe oju re yo ri oluko re oju re yo ri oluko re iwe Isaiah chapter 30 verse 20 lo so be oju re yo ri oluko re nigbati Jeremiah chapter 3 verse 15 so fun pe emi yo fun yin ni oluso agutan gaga bi ti inu mi ti yo fi imo ati oye ti yo fi bo yin to ba je pe aran mi ni toto nje mo so fun o pe loruko Jesu te Nazareti oro ti mo ran jade saye re lowo lowo loruko Jesu o ma so di eni yanu amen na ko bi abiri nu adori vanu kali adahere vanu kabwa emi so tele saye ni won igba to ba ti gbagbo ni oruko Jesu gbogbo ti se tire o ma gba yanu loruko Jesu amen ti o nu ko ba wa fun o ti oluso agutan ba fun o yo so fun o ohun ti o to fun o lati se oro enu re yo je ise mi ati iyanu fun o luke ori kerin ese ikede logoji the book of luke chapter 4 and verse 36 o fi da wa loju awon oro iyanu tin sele nigbati jesu oluwa wa to so oro jade oya ba mi wo ke lo wi a si se won a oro oro to ba ti enu wo li jade saye e o ye ko si awon ota re ni ha bawo lo se se ha bawo lo se sele ikan ti o mo pe o le sele ikan to ti e le imagine o le sele o ma sele nigbati iwo ba gbagbo ti oro ba jade oro yen ma se se agbara ninu aye re oro ni aseni ti woli ba soro jade o gboro si se agbara ninu aye niyan yes won sin bara won so won bara won soro wipe oro kini eyi iru oro wo leleji nitori pelu ase ati agbara o jade pelu ase ati agbara yes ni o fin ba awon emi aimo wi o fin ba awon emi aimo we won si jade kuro mo jade gbo mi gbogbo eniyan mi o mo bi ti emi aimo ti yo lenu boya ni bi shara bi lera boya lori oko re abi aya re abi lori omo re ibo ni emi aimo ti operate gauri abaya awon gele operate lowo lowo nitori na o ye igbina amen akoko wa le ndabu teria gbogbo awon emi to operate ninu ori ajo re ni ogojo oru majo ne ko ya bala mo ra ina sibe o ya ko jo amen e ma gbagbe bi be ni wi pe ora ora re jade o si mu wa larada akosile we mo wi pe ina saju ara un o de ju ota re run gbogbo ijogba okokoro ti won yo lenu lati oju ala o ya igbina amen loruko yi o ya igbina amen itoni je number 1 o teyan ri gba lowo woli itoni itoni ni pe mo mantu ye ki oro ko ma wo be ene kan ki ni je mantu an ka chief to lo ra loja o nan pe ni mantu ni gba ta ba ti ya si mi mo a
di ohun elo a di ohun elo adura by the virtue of my calling bi tori pe ati majemo ti be lori mi emi so tele si wa mo eniya aye re ma fo amen radio de ke dialo be o power ha aye re ma fo amen aye re ma fo amen yesu lo ba awon omo ehin won dodu ko won mo won lo ba won so fun won ohun ti won ma se nigba ti won lo je mo. When you don't have food, only no itoni. Let me tell you, sonje. When there is no way, only no itoni. Why they riona? Itoni ne? Let me tell you, di ma wame Israeli. Ti okupa wani waju. Ogo faran bereni. Itoni ne wani lo. Now pares waju. O kude pisi yasi sound. O shela sa wame hi. Nene waju Hanun chapter 21 verse 5 and 6. Eba mi kakile wi ne tori na just wi fun ope yes wi be eyin omode eyin omode eni onje die bi je lo nje bi wa da lo wi pe rara o won lo nje because won wa ni wrong way yes o si fun ope o fun ope so awon si apa otun oko e ju awon si right side eyin o si ri e o de ri ne tori na won so won se be won ko si le fa jade nitori opo eja opo nje ti de ena wa bayi karu abanu gelebe hudia ibi to ti same mistake loruko Jesu atu ona rese amen oya atu ona rese amen the right channel to ti miss oya koya sibe amen right channel to ti miss oya koya sibe amen atu ona rese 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 amen what that shebi oba amen Jesu oluwa wa amen ilo jasi Alagbal, God bless you. Amen, sir. Any kata pataki te fe so te wa studio la ro yi. Beni, sir. Okay. Oruko yin kara lo gbo. Ibrahim loruko mi. Mo wa lati Idiosan ni Kajola. Ni Ibadan bi. Beni. Okay. Kini ti Oluwa se yen? Oji ni aro ni ana. Bi mo ti jiba mo gbe ururo tan. Bi ko yen ti wole fun mi ni. Oni e jo se Mr. Ibrahim ni awon ba soro mu ni Mr. Ibrahim lati bo. Oni okay. Mo ni emi ni. O ni a workshop yin ni awon wa emi o si ni workshop kankan eh ni shop yin ni shop kankan ah okay carpenter ni shop furniture ni mo ni shop okay mo kokko fe jewo ya mi wa ni kin da le na mo ti da le niyan yin so anything bo ti ni se mo le wa bo ni challenge mo ni mo le wa si challenge o ni ti ma ti de challenge kin pe ohun mo ti de challenge bayi o ni side ona worodu ni a nlo mo ni ko si problem ba ti gbera niyan o di worodu ngba ta de worodu estate ko wa ni arin yen bo ti gbe mi estate yen bayi o ni ile ti mo fe lo se re to ya mi lenu ti mi o mo rara o ba ni ma ba ori ohun soro itori ore ilu wa gbe mi ma ni okay ko si problem gba na eniyan o si ara ni o si ara ni bo ti ni bi mi atore ti soro bayi mi zele na lo ni pe ki send account mi soon mo ti send account mi si bayi olorun sa gba mi gbogbo olorun se bi oba o gba gbogbo ogo tori mi o expect rara rara Olo si bi o ba ti dara ninu aye mi nu pelu awon family mi. Olo gbo ri owuro. Ko pe 30 minutes ta gba tan. Ina lo Olorun se iyanu yen fun aye mi. So eri mi po gan, eri elekeji ti mo fe je ni pe oju ma nti mi lati jade. Baby mi ti mo bi ninu inu skesan odun to lo. Won ro bi fun yawo mi ro bi. Labor room to wa, won ni o le ja won o se nkan mi fun ni mo ni Olorun se bi obo je. Olorun ti e ni je rara. Itori mo tele baba e ko ni si problem nigba to Olorun se yanu o di bi 1 sharp lati bi 8 ni ale to ti ro bi mo wa ni ororo kan wa ni bikini mi o le duro ti mo ni ko won fun ni ororo ni ti fun bayi ko to seju kan omo sa bo sita wow so iye omo ni omo ti ku mo ni omo mi o ku ye ni ko ku yupo nkan to sele ni e da ororo e da si awuje o ma ji bo yon ti da ororo yen bi ti da si awujo omo mi ni o wa ke omo tun dale omo mi ni be omi se bi oba wa nbe yen e fun mo ma dale bi ti fun omo mi ni omi se bi oba mu ni yen bo omo mi ti bo ti dale ni yen omo ti mo so e o pe odun kan ni last week
wow. So bọ́lá ti gba gbogbo ògo nìyẹn. So mo dúpẹ́ nípe yìí tó yẹ pé mi ò sunkún mi ò tẹ̀lé lùsì kankan ní gbogbo ìgbà mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ètò tó wá tó ṣe fún mi ní lónìí tí mo ń sọ̀rọ̀ yìí ó jọ mí lójú torí mi ò expect rárá nítorí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nǹkan tó lọ́wọ́ ṣe bí ó bá ṣe fún mi ni. Ẹ̀mí gbàdúrà fún yín mírẹ́kù rẹ̀ sẹ̀ bẹ̀rẹ̀ ni yóò máa pọ̀ sí Jésù. O ń kọ́ wa lọ́gbọ́n láti máa ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Gbogbo ẹni bá gbàgbọ́ tó ń gbọ́ mi lórúkọ Jésù ó yá gbà ìyanu fi ẹ̀. Àmì Jésù. Jésù Olúwa wa. Àmì. Ìwọ lè rí bọ̀ màá mi sáré wá gba ìgbàlà rẹ̀ ooo kó tó pẹ́. Mo gbàdúrà lórúkọ Jésù ọ̀run máa sí ọ lójú. Amen. Fún ọlágbára ìrìnà. Amen. Máa gbé agbára wọ̀ ọ́. Amen. Ó yá sàmí dáadáa lórúkọ Jésù ó yá mo wọ̀ ọ́ lásán agbára. Amen. Lórúkọ Jésù Kristo Olúwa wa. Amen. Ó lè pariwo Ọlọ́run mi ó sí mi lójú kí n lè ríran ó yẹ sádàdúrà. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mi mọ̀ Ọlọ́run mi ẹ̀mí Ọlọ́run. Ṣẹ́gun tí mo nílò tí máa fi gbojú ọ̀tá mi jẹ. Olùgbà alágbó mẹ́. Ma palace, o gbagbara ti ndoju ko ne pa
koyin o ya gbagbara amen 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 ba iye so pe ran agbara oluwa Emi awon wole agbara ni Israeli Jesu omo Maria mo gbe oju mi sori oke woni nitori awon eyan to ngbo mi gbogbo eni ba gbagbo iran lowo re ati oke wa amen iran lowo eniyan o le ni eti iran lowo eniyan won le disappoint e won koda o ma se o nigba ti eniyan to ba ro lowo won tun le ma gan leyin won a ma so ni laso iran lowo eniyan ni sugbon iran lowo olorun iran lowo atoke ke so ni laso be se ni ki ni daduro e gbo mi bayi gbogbo eni gbagbo iran lowo atoke wa o ma te lowo amen be ni yori amen yesu oluwa wa amen ale oni ti se iso oru ona meji ni iso oru wa number 1 o wa ni apete e ko ma tunyin ka pade nbe ni oru one o ma ni agbara to ba ti debi garage apete so po lo si sebi oba won gbe ode be o ma ni agbara iyan ni kako iso oru o wa ni Port Harcourt o n gbo mi lati jo olodum mo bi ti church wa to ba ti de Unity Hall ni ona East West Road ni Eleozu ni Port Harcourt Eleozu yen popular dada to ba ti debe wa so pe o n lo si Unity Hall o wa ni East West ibe wa ti ri banner wa o to be nbe wole si be iso oru one o ma ni agbara e ko ma tunyin dani e pade nbe to ba wa di ojo Sunday o ma wa je ise agbara gbogbo branches wa pata o ma ni agbara loruko Jesus aye ra fo amen woni aye ra fo amen wo laye ra fo amen ni ologun eru program wa be la ko mejila ni one ni gbopa be ni o ma lagbara e ja pade la ko mejila e gbo mi man tutin be lowo re woni ko gbagbara amen gbogbo branch wa pata ni program ma wa ni ojo Sunday London ne kan ni won ti le ri ye pe agbara yen gba ni ojo Sunday yi man tu yen ni won ma gbadura si ta de ma anoint ye to ba wa di Sunday tumbo ni won wa lo ye pe bi agbara yen ni bi ti Elijah to ti gba agbada Elijah o ti wa lona e gbo mi loruko Oluwa aye re ma dide amen loruko yi mun aye ra dide amen laaro Sunday
ati lati ekota si nbi bayi loruko oluwa egbo mi dada na tani so fun po ni bori emi so fun pe o bori won amen laaro kutukutu lati debi bene gbogbo branches pata ne won ti ne ise agbara yan lowo ye peta budane ne igbata wa ni jordan ni bi ti eliza to ti fa agbada elijah ya bene man tu to wa lowo re a ma ri kankan se ni ojo sunday o gboro se se ami ati yanu eyin te wa lapete o wa nbe ye metu o wa nbe o wa le apata o wa nsoka o wa lulun loyo o wa lamadia ni ilu eko o wa ni lusada ni badagri o wa ni olodo o wa lerun mu o wa ni diosan muslim o wa ni wonderland o wa lomo edio o wa port harcourt o wa ni sanlu o wa ni lufu ape o wa ni abe okuta number 1 at abe okuta number 2 pe ya daya ko dia na dia ogogo wa lava gbogbo agba to ba lo won di olowo loru ko jesu ina ma jo won amen ina jo won amen go that form amen let se bi oba amen oba si le fe bia drua ati ibere 0704178 0219 send the message to the lady 08082088888 loruko jesu wa se bi oba amen mo ni wa se bi oba amen won ba fi si olokan lati se o ko fun ise ranse yi o fe support the program yi abi o fe ranse ranse lowo o fe san da me wa tabi ore re iwo ko number e sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu wa ri anugba amen eyin olojo ebi one ati enten so wedding anniversary taye ba wa bi to wa ikunle garu bi ma jari inava we mi so tell us a year oh kan to ku ki idunu re ko complete o ya gba amen orun yo die for amen ade se bi oba amen ni kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you ni orun ko orun ko gbadura for amen mo ya man tu yen se mi ma mo ra o agbara ti na agbara ti nu e lati jo ogun okoko lati mu okuta kuro fun ise mi ati yanu itusira ti dade ori akagbara wo nu a amen bo to lo bi apere gbagbo asona ko ya ti ma amen si si agbara amen itusira amen ti dade amen ko ne bori e amen wa leke sa amen o re dayo amen eyi pada amen be ni yo amen yesu oluwa wa amen o to jade ka san one sori mantu e san one katori mantu e ko wa so fe nikan pe emi gogo le ri ko o si a e ma bo ka jo pa de o ni ebute iyo 2021 o tu ti ya ko se ipa de adura leyin ti baba se bi oba ti jordani de one special program ni padi adura lagbara laye o ebute yiyanju ipade adura se bi oba ati pade bedside 1 2 3 ipade meteta yo gbodo se waye re ti wala ina ro ma so kale ju oba re ru ama da waye re pada ija pada ogun la kore padi adura ye o o ma bere lojo monday september 27 titi wa sunday october 3 odun yi odidi ojo meje gba ko ni se bi oba headquarters se bi oba bus stop dare mi jo bi Pateri Ibadan iran se olorun alaye apostle doctor Samuel Mustafa baba sebi oba atopolope kwatiru jo olorun lo ma wa nbe ebute yiyanju gbogbo soro aye re re iwo na ma bo jajo pade nibe Jesu loluwa